ralẹ̀ dogun ni olóògbò. ẹ mọ̀ gbàyìn ni. àjàgbá yín ń tágbé àjàgbá yín ń tara àgọ́ ni. sójú tó ti fún àbọ̀ mi ọjọ́ kíjọ́ tó bá tún fi lè wá pè mí bẹ́ẹ̀ tí tó ń fariwo dààmú wọn oògùn eku lókù tí wọ́n fún yín jẹ. àmọ́ pé má wulẹ̀ ṣe dààmú má wulẹ̀ fún mi lóògùn eku jẹ ilẹ̀kùn ti ṣí ó sì ti tì oníkèrè ti. nínú ìlú tó ní ntọ́ bá tọ́ sí mi mo jẹ́ ọ̀fẹ́ mọ̀ bóun nu ẹ wà lẹ́kùn o ẹ wà lẹ́kùn o. kíní kan ń pa kúkúrú ń pa gógó kò sí ohun tó kèmí lá ló ń pè alẹ́ ran mo fẹ́ jẹ ẹran ẹ wọnú igbó ẹ pẹran mo fẹ́ jẹ ẹran. ìyá ẹ dájú tẹ́ bá dájú ni ẹ̀mí tí a kò wá nítumọ̀ sí ẹran tẹ́yìn yóò wá jẹ ló mú lóòkà àyà yín ẹ dájú o. ẹ dájú lọ́pọ̀. ẹ̀bẹ́yìn lẹ́nu. ẹnìkan ẹ̀kọ́ kan dápadà jáde dápadà. ọmọ fún alẹ́ kan. kí lẹ sọ. ẹ̀kọ́. ta ló fẹ́ jẹ. àwa. ẹ̀yin ò jẹun kó lé ni. àjẹun kò lè. ẹ kò tí kò kàn yín tó bá ti kákòókò màá ní kan fún yín lóúnjẹ. a ègbè kọ. ṣé ẹ dáwó ni. sẹ́yìn ni gbogbo yín tẹ̀ wá ní ilẹ̀ dáwó rẹ̀ pé alówó lódù ní mọ̀ ń ṣènáwó. alówó lódù kò lè sọ pé ọmọ fún wa. bẹ́ẹ̀ ni. àbẹ́ wọn rárá àdá. ẹ̀yin ìyá wa ẹ ní sùúrù ṣé bó ń jẹ ni. oúnjẹ ni. ẹ wá jẹ fọlọ ni. ẹ̀kọ́ iná ni. ẹ bẹ́ẹ̀ bá jẹun lónìí ẹ mọ̀ jẹ́ ń jọ́ mi. ṣébí ìyáálé orí tá à ń sòkú rẹ̀ yìí ebí èèyàn yín ni ọ̀rẹ́ yín sáà ní gbà kan. ẹ ní sùúrù ó yẹ ká pawọ́pọ̀ èmi àtẹ̀yìn kájọ sòkú ìyá yìí ni. bẹ́ẹ̀ bá jẹun lónìí ẹ̀ ní jẹ́ ń jọ́ mi ni. ṣé ẹ ti gbọ́ ẹ̀dùn náà ṣé ẹ mọ̀ jẹun bí òkú ọ̀rẹ́ yín ni ṣé ẹ mọ̀ jọ oúnjẹ òkú ọ̀rẹ́ yín ni. ẹ lè fàparí ìrànlejò òwe ilé tó lọ. ẹ̀dùn náà ṣé ẹ gbá kò tí wá láti lé ní. òkú ọ̀tá wa là bá ti jẹun. ó yá gbé sókè ẹ dìde. mo ti ẹ̀jẹ̀rì rẹ̀ nù. àìsàngó ni ó mọ̀gẹ̀ tí wà dànù yóò bẹ́ẹ̀ mi dánrú ẹ̀ wò èèyàn ní bá ń dánrú ẹ̀ wò kọ́ mọ́ jẹ gbà. kí ni ń jẹ́ bẹ́ẹ̀ bá a fọ lọ́dùmarè bẹ̀ mí wò ní gbọ́ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mi dánrú rẹ̀ wò. ìwọ náà kí ló dé tó rínú tó lè bì ọwọ́ à ń ṣe bí olókùnrin torí jà tí ò lè jà. ṣebí tèmi kúkú yé mi àjẹ tí ọ̀pọ̀ ọmọ jẹ àní rẹ́jẹ̀ lẹ́nu rẹ̀. tí wọ́n mọ̀ kí n sùn iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nù ó yá kọ́ mọ́ ń kó. àṣẹ ti tó.